to him for rest. Jesus knows, Jesus cares. When their hearts is sad over one untruth, Jesus knows, Jesus cares. Go to him in prayer, he will strengthen you. Jesus knows, Jesus cares. He knows all from his throne above. Oh yes, he cares with a perfect love. Go to Jesus for peace, go to him for rest. Jesus knows, Jesus cares. When you say goodbye to your dearest friend, Jesus knows, Jesus cares. He will comfort you until life shall end. Jesus knows, Jesus cares. He knows it all from his throne above. Oh yes, he cares with a perfect love. Go to Jesus for peace, go to him for rest. Jesus knows, Jesus cares. Ọ̀nà rẹ̀ dàrú tó sì ṣókùnkùn, Jésù mọ̀ ó lè ṣe. Òkùnkùn bá ṣú, àwa lè tọ̀ lọ. Jésù mọ̀ yóò tọ́jú. Ó mọ̀ ojú rí láti tẹ̀ lókè, yóò ṣojú rẹ̀ nínú ìfẹ́ rẹ̀. Sọ Jésù lọ́la láfíà fún sí mi. Jésù mọ̀ ó lè ṣe. Ọkàn rẹ̀ dàrú lórí ìṣòro kan, Jésù mọ̀ ó lè ṣe. Bá mi gbàdúrà, yóò fún ọ lókun, Jésù mọ̀ ó lè ṣe. Ó mọ ojú rí láti tẹ̀ lókè, yóò ṣojú rẹ̀ nínú ìfẹ́ rẹ̀. Sọ Jésù lọ́la láfíà fún sí mi. Jésù mọ̀ ó lè ṣe. Mo lágbẹ̀rẹ̀ kan rẹ̀ tó ṣọ̀wọ́n jù, Jésù mọ̀ ó lè ṣe.
4 months has gone. Oṣù mẹ́rin ti lọ. We thank you because you count us worthy to be in your presence. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ kà wá yẹ láti wà níwájú yín. Our joy is only in the work of redemption. Ayọ̀ wà nínú iṣẹ́ ètò ìrèpadà. Our joy is that you give us eternal life. Ayọ̀ wa ni pé ẹ fún wa ní ìyè àìnípẹ̀kun. Our joy is that we have a wonderful future. Ayọ̀ wa ni pé a ní ọjọ́ ọ̀la tí ó rẹwà tó dára. We thank you very much A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. because you paid the price Torí pé yesterday ẹ ti san gbèsè tàná. and you are working in us today. Ẹ sì ń ṣiṣẹ́ nínú wa You are lónìí. working with us today. Ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú wa lónìí. And you are so confident in us that we will be able to carry out your program on earth. Ẹ nígboyà nínú wa wípé à ń mú ètò yín ṣẹ nínú ayé. And since you have promised a great reward for us, Nígbà tẹ́ ẹ sì ti ṣèlérí èrè ńlá fún wa. we are in your presence this morning. Iwájú yín la wà láàárọ̀ yìí. All come to look unto you. Gbogbo wa wá láti wojú yín. Minister to us. Ẹ bá wa sọ̀rọ̀. Minister to us. Amen. Lift up our body. Amen. Gbé àjàgà wa. Comfort the comfortless. Amen. Àwọn tó nílò ìtura nínú. Heal the sick. Amen. Aláìlera láradá. Heal the brokenhearted. Ẹ mú àwọn ọlọ́kàn nígbà tí Relieve láradá. the oppressed. Tú Amen. àwọn òǹdè sílẹ̀. We were singing the joy of redemption in the morning. À ń kọrin ayọ̀ ìràpadà láàárọ̀. The songwriter said Jesus is the only emancipator, the only one that delivers from slavery. Olórin yẹn ń sọ pé ẹyọ ẹnìkan tó gbà wá nínú ìdè òun ni Ọlọ́run. And we are no longer bound by anything. Pé ohunkóhun ò dè wá ní As ìgbèkùn many mọ́. as are in bondage of anything this morning, Àti bí agbáyé ẹnikẹ́ni tó wà nínú ìgbèkùn kí ìgbèkùn let láàárọ̀. the power of deliverance. Jesus said, if the Son will set you free, you will be free indeed. Jésù sọ pé tí ọmọ bá sọ yín di òmìnira yín di òmìnira nítorí náà kí agbára ìtúsílẹ̀ kó tún Free irú àwọn ẹni bẹ́ẹ̀ sílẹ̀. our souls from bitterness. Amen. Free our souls from anger. Ẹ tú ọkàn wa sílẹ̀ kúrò nínú Free ìbínú. our souls from worries. Ẹ tú ọkàn wa sílẹ̀ kúrò Free nínú our àníyàn. souls from greed. Ẹ tú ọkàn wa sílẹ̀ kúrò nínú Free ìrora. our soul from immoral behavior. Ẹ tú ọkàn wa sílẹ̀ kúrò nínú èrò asán. Liberate everybody this morning. Ẹ tú olúkúlùkù sílẹ̀. Bring joy to our hearts. Ẹ mú ayọ̀ Amen. sí ọkàn wa. Rekindle our hope. Ẹ tú ẹrẹ̀fẹ̀ Amen. ìtura jí. You only will take the glory. Amen. In Jesus' name we pray. Amen. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú kókó kẹfà lọ́sẹ̀ tó kọjá. And I title it, Your Future is Very Bright. Mo sì pe àkòrí rẹ̀ ní pé ọjọ́ ọ̀la The rẹ̀ dára future you ọmọlẹ̀ desire kedere. is so bright. Ọjọ́ ọ̀la tó ní lọ́kàn fún ara rẹ̀ yìí ó mọ́lẹ̀ ó sì dára níwájú Ọlọ́run. And that point was taken from Jeremiah Inú ìwé Jeremiah chapter 29 orí kọkàndínlọ́gbọ̀n and verse 11. ẹsẹ̀ ìkọkànlá láti mú And I àkòrí said yìí. under that heading that is just a subtopic under the larger topic. I know what I am doing. Àkòrí ńlá tá à ń wò bọ̀ ló sọ pé mo mọ ohun tí mò ń ṣe. God said, I know what I am doing. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé òun mọ ohun tí òun ń ṣe. I have planned it out. Pé mo ti ṣètò gbogbo rẹ̀ sílẹ̀. It's a plan to prosper you Ètò láti mú ọ ṣàṣeyọrí and not to harm you. kì í ṣe láti pa ọ It's lára. under the same verse that I brought out my topic that your future is bright. Lábẹ́ ibi kíkà yìí kan náà ni mo ti mú àkòrí kékeré tá à ń wò tá a bẹ̀rẹ̀ ní ìjẹ́jọ́ wípé Your ọjọ́ future. ọ̀la rẹ̀ dára. You may not understand. Òye rẹ̀ lè má yé ọ nísinsìnyí. Jeremiah chapter Ìwé 29. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n. I'm using the Message Bible. Ẹ̀yà bíbélì tí wọ́n ti Verse kókó yẹn jáde 11. lọ́sọ̀ yẹn ẹsẹ̀ ìkọkànlá rẹ̀. Verse 11. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n I ẹsẹ̀ know- ìkọkànlá. Yes. I know what I'm doing. God said, I know what I am doing. Ọlọ́run sọ wípé òun mọ ohun tí òun ń ṣe. I have it all planned out. What you are going through is all planned out. Pé ohun tó ń là kọjá lónìí gbogbo rẹ̀ lọ́lọ́run ti ṣètò sílẹ̀. Plans to take care of you. And under that plan is a plan to take care of you Lábẹ́ ètò Not yìí láti abandon ṣètọ́jú rẹ̀. you.
not to abandon you. kì í ṣe láti kọ̀ ọ́ sílẹ̀. Plans to give you the future you hope for. That beautiful future, ọjọ́ ọ̀la tó rẹwà. wonderful future that you are hoping for, ọjọ́ ọ̀la tó dára tó o ní lọ́kàn fún ara is the rẹ plan I yìí. have for you. ètò tí ọlọ́run ní fún ọ nìyẹn. Like I've been saying, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. you may not understand what you are going through. ohun tó ń là kọjá lónìí lè má yé ọ o. Your today will lead you to the wonderful future. ọjọ́ òní yìí la mú ọ dé ibi ọjọ́ ọ̀la tó Listen dára to tí my a sọ̀rọ̀ language. nípa rẹ̀ yìí. The way you handle your present situation will lead you to a wonderful future. ọwọ́ tó o bá fi mú ọjọ́ òní rẹ la mú ọ débi ọjọ́ ọ̀la tó dára tá à ń sọ̀rọ̀ rẹ̀ Today yìí. determines tomorrow. òní la sọ bí ọjọ́ ọ̀la yóò ṣe rí In the work of redemption, nínú ètò ìràpadà. I normally declare from the scriptures mo máa ń sọ láti inú ìwé mímọ́. that God has given only 3 days for man. mo ní ọjọ́ mẹ́ta péré ni ènìyàn ní. And I took that from Deuteronomy 16:16, ìwé deuteronomy orí kẹrìndínlógún ẹsẹ̀ where kẹrìndínlógún ni God mo ti gave mú eléyìí. Israelites 3 feasts to be celebrated by all men in a year. níbi tí ọlọ́run ti fún àwọn ọmọ israẹli ní àsè mẹ́ta kí àwọn ọkùnrin kan máa ṣe ní ọdún. The feast of the unleavened bread and the Passover together. àsè àjọ àìwúkàrà àti àjọ ìrékọjá. Number 2, ìkejì the feast of weeks or Pentecost. àjọ ọ̀sẹ̀ àbí èyí tí à ń pè ní And pentikọ́sì. finally, the feast of Mẹ́ta. tabernacle. àjọ àgọ́. Compulsorily, all male children in Israel must gather. Till today, they celebrate those feasts. a kàn án nípa fún gbogbo ọkùnrin ní ilẹ̀ israẹli títí di òní olónìí náà gbọ́dọ̀ ṣe àsè yìí. Even in the Àjọ days of transition from Judaism to the new life in Christ, the apostles who were bound by the law were still keeping it just because of the Jews, so that they Kódà- won't allow them to commit or to stumble. kódà gan àwọn àpọ́stélì àwọn júù nígbà tí wọ́n sì ń ṣe ẹ̀sìn bó ṣe wù wọ́n kó tó wá di pé wọ́n bọ́ sínú ẹ̀sìn ti kristi yìí àwọn àpọ́stélì wọ́n pàpà ń pa àjọ yìí mọ́. What am I saying? What I was saying is this: when Christ came and died, the death of Christ, the resurrection, had put an end to all those rituals and feasts. ohun tí mò ń sọ ni pé lẹ́yìn jésù kristi dé ó kú tó ikú rẹ̀ ti fi òpin sí gbogbo àsè wọ̀nyí gbogbo àjọ wọ̀nyí. Those feasts should no longer be celebrated by anybody on earth. ìyẹn ni pé kò tọ́ fún wọn láti máa ṣe àwọn àsè wọ̀nyí. But there was a period after the resurrection of Christ, the first generation believers who were mainly Jews. ṣùgbọ́n lẹ́yìn àjíǹde jésù kristi àwọn tó jẹ́ júù tó jẹ́ àwọn onígbàgbọ́ àkọ́kọ́ The apostles, all of them were Jews. gbogbo àwọn àpọ́stélì wọ̀nyẹn júù ní And gbogbo those wọn. who first believed on the day of Pentecost, Àwọn- including the 120 on the upper room, they were all Jews. àwọn tó kọ́kọ́ gbàgbọ́ títí kan àwọn ọgọ́fà tí wọ́n gbàgbọ́ ní ọjọ́ pentikọ́sì And the 3,000 that believed, they were all Jews. àti àwọn ẹgbẹ̀rún mẹ́ta tó gbàgbọ́ júù ní gbogbo wọn. And the 5,000 that believed later, they were all Jews. àwọn ẹgbẹ̀rún márùn tó tún gbàgbọ́ lẹ́yìn ó ṣe júù ní gbogbo wọn Even náà. though there were Gentiles among them, those Gentiles were not Gentiles by birth. They were Jews dispersed into Gentile nations. bó tilẹ̀ jẹ́ pé àwọn àsáwọ̀ kẹfìrí wà láàrin wọn ṣùgbọ́n wọn kì í ṣe kẹfìrí náà àwọn júù tá a ti fọ́n ká sí ìgboro Like you will láwọn ìlú read in ibòmíràn Acts ni. chapter 6, gẹ́gẹ́ bá a it ti kà ní is ìwé ṣe àpótẹ́lẹ̀ orí the kẹfà. Grecian Jews. The Grecian Jews were those complaining that their widows were neglected in daily distribution of food. àwọn júù tá a ti fọ́n ká sí àwọn orílẹ̀-èdè gíríkì àwọn lẹ́yìn tó ń ṣàròyé pé wọn ò tọ́jú àwọn opó wọn. So generally, that period was a period when people were moving to the new life in Christ Jesus. àkókò yìí gan là ń sọ pé àwọn ènìyàn wọ́n ń yí padà sí ìgbé ayé tuntun nínú jésù. And that is the period I call transition from Judaism to life in Christ. àkókò yìí ni mo pè ní ìgbà tí àwọn ènìyàn ń yí padà kúrò ní
àṣà àtàtijọ́ àbí kúrò nínú júù sí So, ìgbé ayé Jésù. Paul the apostles and all those generations, because they were Jews, they were still abiding by some of these rituals. Àwọn àpọ́stélì lára wọn wọ́n sì pàpà ń pa àwọn ìlànà wọ̀nyí mọ́ díẹ̀díẹ̀. For instance, Fún àpẹẹrẹ. when Paul get to Jerusalem, Nígbà tí Paul dé Jerusalem, James, the pastor or the bishop of the church in Jerusalem, had to ask Paul to shave his head, contrary to the new generation, the new generation life. He had to shave his head and join those who are under the oath or vow under the law of Moses. Jákọ́bù tó jẹ́ bíṣọ́ọ̀bù ìjọ ní Jerusalem nígbà náà ó sọ fún Paul wípé kó fá orí rẹ̀ lòdì sí ìgbé ayé tuntun tí wọ́n ti gbà bí ìgbàgbọ́ tuntun tí wọ́n gbà kó lè darapọ̀ mọ́. He said we should do this because of many Jews that have now believed Christ who are zealous. They believe in Christ and they were zealous about the law of Moses. Ó ní kàn ṣe eléyìí títorí àwọn Júù tí wọ́n gbàgbọ́ ṣùgbọ́n tí wọ́n ní ìtara oní òfin Mósè. A believer should no longer be zealous of the law of Moses. Onígbàgbọ́ tòótọ́ kò yẹ kó tún ní ìtara òfin I'm only Mósè. emphasizing it so that all of you can understand what the Bible is, because of some who used to claim that the apostles obeyed the law. No, they didn't obey the law. They were only doing that so that they would not allow those who were Jewish believers just to stumble. Mo kàn ń sọ eléyìí kó lè yé wa torí àwọn kan máa ń sọ pé àwọn Júù pé wọ́n ń tẹ̀lé òfin. Pé àwọn apostoli tẹ̀lé Pé òfin. Jésù gan pa òfin Mósè mọ́. That Jesus also keep the law of Moses. No, they are only doing Jesus this to kept prevent the some law other people from because stumbling. Jesus himself was the lamb that should be slain. He had not been slain when he was in the world. Moving in Jerusalem, he was yet to be slain. So he was looking ahead unto the time he would die. That was why he would tell those lepers, go and meet the priest and do what is required by the law. Jésù Kristi ó mọ̀ọ́mọ̀ pa òfin mọ́ torí òun gan ni àgbò ìrékọjá tá a fi ṣẹbọ òun ló ṣe sọ fún àwọn adẹ́tẹ̀ mẹ́wàá yẹn pé kán lọ fi ara wọn hàn fún àwọn olórí àlùfáà. Kán lè ṣe nǹkan tó fi wí. That they can do what the law says about the cleansing. Jesus is the end of the law. Jésù ni òpin òfin. Jesus is the end of the law. Kristi ni òpin òfin. The Lord ended with him. Òun ló fòpin sí òfin. That was why he said, it is finished. Òun ló fi sọ pé ó parí. And our apostles tell us all that was contrary to us in the law, all ordinances, all rituals, all things, commandments, rituals, contrary to law in the law, when Jesus came, they were erased, taken out of the way, and nailed to the cross. Ó ní àwọn àpọ́stélì wájú sọ fún wa pé gbogbo ohun tó lòdì sí wa nínú òfin àkọsílẹ̀ àti àwọn àṣà gbogbo rẹ̀ ni a ti mú kúrò lójú ọ̀nà tí a ti kàn mọ́ àgbélébùú. But what am I bringing out this morning? Kí ni mò ń mú jáde láàárọ̀ yìí? The rituals are not for us. Gbogbo àwọn ìrúbọ But ìtùtù wọ̀nyí there ti is ṣe a fún wa. principle God is bringing out. Ṣùgbọ́n Ọlọ́run ń gbìyànjú àti mú kinní kan jáde níbẹ̀. The Passover is the end of yesterday. Ìrékọjá òun ni ó fòpin sí gbogbo nǹkan ti àná. The evil days of yesterday. Ọjọ́ ibi àná. The days of the feast of the unleavened bread and the Passover put an end to the evil days of yesterday. Àjọ àìwúkàrà àti àjọ ìrékọjá òun ló fi òpin sí ọjọ́ ibi àná. Everybody has an evil past. Gbogbo ènìyàn ló ní ọjọ́ ibi sẹ́yìn. Everybody Gbogbo ènìyàn has days of evil. ló ní ọjọ́ búburú sẹ́yìn. Days of agony. Days of ọjọ́ ìrora. mistakes. Days of mistakes. Ọjọ́ àṣìṣe. Days of bitterness. Ọjọ́ ìkorò. Days of sorrow. Ọjọ́ ìbànújẹ́. Days of diseases. Ọjọ́ àwọn àìsàn. Days that are just too bad to be reckoned with. Àwọn ọjọ́ tó burú tí ò yẹ kí ènìyàn máa rántí. Nobody in the world is free from an evil day. Kò sẹ́nìkan tí ò ní àwọn ọjọ́ búburú wọ̀nyí. But it will be too bad. Ṣùgbọ́n a ti wá burú It will jù. be contrary to the will of A God wá lòdì sí ìfẹ́ that Ọlọ́run. you live your life
in your yesterday. pé a sì ń gbé ìgbé ayé àná títí That dòní yìí. you Gbé ayé continue ìbànújẹ́, to live in ìgbé ayé diseases. ìkorò, ìgbé ayé You àìsàn, continue to live in hardship ìgbé ayé ìnira to God. sí Ọlọ́run. That day should come to an end one day. Ọjọ́ yẹn ó yẹ kó ti wá sópin lọ́jọ́ kan To God, sí Ọlọ́run. there should be a demarcation between the new and the old. Ìyapa gbọ́dọ̀ wà láàrin tàtijọ́ àti tuntun. The second feast is the feast of Pentecost. Àjọ ìkejì ni àjọ That is the Pentecost. beginning of harvest. Ìyẹn ni ìbẹ̀rẹ̀ The ìkórè, beginning of weeks. ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, The beginning of a new dawn. ìbẹ̀rẹ̀ ọjọ́ tuntun, The beginning of a new creation. ìbẹ̀rẹ̀ ẹ̀dá tuntun, The beginning of a new happening. ìbẹ̀rẹ̀ ohun tuntun. There should be a demarcation, a termination, Ìyàtọ̀ gbọ́dọ̀ wà, and òpin there gbọ́dọ̀ should be wà, a renewal, àtúnbí gbọ́dọ̀ ṣẹlẹ̀. and there should be things to turn around for good. Ìyẹn ni pé ohun gbogbo gbọ́dọ̀ yí padà di ọ̀tun. Things will be turned around for you in the name of Bẹ́ẹ̀ ni Jesus. yóò rí fún wa lórúkọ Jésù. So, evil day that started from Adam, Ọjọ́ búburú tó bẹ̀rẹ̀ láti Ádámù. that God illustrated with the journey of Israelites into Egypt. Èyí tí Ọlọ́run fi ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì sí ilẹ̀ Íjíbítì ṣe God àpèjúwe rẹ̀. allowed a period of hardship in Egypt. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè gba ọjọ́ ìnira ní ilẹ̀ Íjíbítì God fún wọn. allowed a period of hardship, Ọjọ́ ìnira, ọjọ́ wàhálà Ọlọ́run mọ̀ọ́mọ̀ labor, fàyè without gbà. nothing to show for it. Ọjọ́ iṣẹ́ láìlérè. You work like an elephant Wọ́n á máa ṣiṣẹ́ bí erin. and you eat just like a rat. Wọ́n á máa jẹ̀jẹ̀ ìlérí. Days when you eat and you are eating and you are weeping. Lọ́jọ́ tí ènìyàn ń jẹun tó ń sọkún. Days that you cannot but remember and weep. Ọjọ́ tí ènìyàn rántí tó ń bú sẹ́kún. God determined to end it one day with Israel. Ọlọ́run mọ̀ọ́mọ̀ pinnu láti fi òpin sí irú And ọjọ́ the wọ̀nyí fún end àwọn came Ísírẹ́lì. when he told them to shoot the Paschal lamb. Ọjọ́ náà lọ́jọ́ tó ní kán mú àgbò ìrékọjá. And the Paschal lamb was slaughtered. A sì pa àgbò ìrékọjá yìí. And the blood was used. Wọ́n sì lo ẹ̀jẹ̀ rẹ̀. And he asked them to eat hard, unleavened bread. Ó ní kán máa jẹ àkàrà aláìwú lóru ọjọ́ Eat náà. it together with bitter leaf. Kán máa fi ewúro jẹ. And in the presence of God, Níwájú Ọlọ́run. bitter days must end. Ìyẹn ni pé òpin dé bá ọjọ́ ìkorò. Sorrow must end. Òpin dé bá ọjọ́ ìbànújẹ́. Hardship must end. Òpin dé bá ọjọ́ ìnira. Slavery must end. Òpin dé bá ọjọ́ ìkónilẹ́rú. Sicknesses must end. Ọjọ́ àìsàn dópin. Diseases must end. Àìjàkálẹ̀ àrùn dópin. That's in the mind of God. Ìyẹn lọ́kàn Ọlọ́run There lọ́hùn. should be a new beginning. Pé ìbẹ̀rẹ̀ ọ̀tún gbọ́dọ̀ ṣẹlẹ̀. What am I trying to bring out this Kí ni mò ń morning? gbìyànjú láti mú So jáde in the láàárọ̀? presence of God, Níwájú Ọlọ́run. the death of Christ is the end of your yesterday. Ikú Jésù Kristì òun ni òpin It's the ọjọ́ àná end wa. of your hardship. Òun ni ọjọ́ It's the ìnira end wa. of evil days. Òun ni ọjọ́ And ìbànújẹ́. that's why when Ọjọ́ he was ìkorò. on the cross, Òun ló fi jẹ́ pé nígbà tó wà you lórí igi saw àgbélébùú. him crying Ó kígbe. because he has planned a good day for us and planned a beautiful future. Torí pé ó ti ṣètò ọjọ́ rere, ọjọ́ ọ̀la tó rẹwà fún wa. Two things. A Ohun méjì. good day. One, Ohun méjì, ọjọ́ méjì. ọjọ́ rere. Ikú Jésù fi òpin sí ọjọ́ búburú àná. The death of Christ put an end to the evil Ó days ṣètò of ọjọ́ yesterday, rere. of yesteryear, and Ó he tún makes a ṣètò plan ọjọ́ for a ọ̀la tó better rẹwà. day and a better future Ó for us. ṣètò ọjọ́ rere. A good day, Ó tún ṣètò a ọjọ́ plan ọ̀la tó of rẹwà. better day and a good day. A Are you good getting future. my message? Ṣé ohun tí mò ń sọ yé So wa? in the presence of God, Níwájú Ọlọ́run. the day Jesus shouted, "It is finished." Ọjọ́ tí Jésù ń kígbe pé It ó is parí, finished. pé ó parí, It is finished. ó parí, It is finished. ó parí. When he made that shout, Nígbà tó kígbe you will yìí, see the veil of the temple turn from top to ẹ rí i bottom. pé aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya láti òkè kanlẹ̀. That's the end Òpin nìyẹn. of the old order. Òpin ìlànà The láéláé. end of the old order. Òpin ìlànà The láéláé. end of evil days. Òpin ọjọ́ The búburú. days of laboring without showing anything for it. Òpin ká máa ṣiṣẹ́ láì The lérè. end of all rituals. Òpin The end gbogbo of ọjọ́ everything ẹbọ. old, everything
anything Ohun gbogbo old, tó di anything ògbó. Adamic, Ohun gbogbo anything tí ń ṣe ti painful, Ádámù. anything that causes weeping. ohun tó ń fa ẹkún, The ohun end tó ń fa of every ìdààmú, other òpin thing. gbogbo rẹ̀. Jesus said, I have finished it. Jésù ni mo ti fòpin sí It gbogbo will rẹ̀. never come to life Kò ní again. wáyé nínú ayé wa mọ́. Do you agree evil days are gone? Ṣé ẹ gbàgbọ́ pé ọjọ́ búburú ti Do you kọjá lọ? agree that in your life those evil days Christ has ended Ṣé it? a gbàgbọ́ pé Jésù ti fòpin sí ọjọ́ búburú On nínú your feet ayé wa? said, it is finished. Lórí ẹsẹ̀ rẹ kó o sọ pé It ó is parí, finished. ó parí. Jesus said, it is finished. Jésù sọ pé ó parí. Jesus said, it is finished. Jésù sọ pé ó And parí. Jesus is not a liar. Jésù ò kì í ṣe Whatever he òpùrọ́. says is correct. Ohunkóhun tó bá ti It sọ is bẹ́ẹ̀ finished. ni ó parí. Evil days are gone. Ọjọ́ búburú kọjá lọ. No more sorrow for me. Ìbànújẹ́ ò sí No fún mi more mọ́. hardship for me. Ìnira ò sí fún mi I will mọ́. no longer labor in Mi ò ní vain. ṣiṣẹ́ láì I lérè will mọ́. labor in Mi ò ní vain. ṣiṣẹ́ lásán mọ́. The end of sicknesses. Òpin àwọn àìsàn. The end of broken heart. Òpin ọkàn ìrúkèrúdò ọkàn. Say it to yourself. The Sọ bẹ́ẹ̀ end fúnra of rẹ. diseases in my body. Òpin àìsàn nínú àgọ́ ara The mi. end of broken heart. Òpin ìbànújẹ́ The ọkàn. end of my sorrow. Òpin The ìbànújẹ́ end of mi. bitterness. Òpin ìkorò. Bitter days will no longer, will never come to my life Ọjọ́ again. ìkorò ò ní wáyé mọ́ nínú ayé mi mọ́. Jesus said it. Jésù sọ bẹ́ẹ̀. Ìwọ ọkàn Peter máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ ọkàn mi. Olúwa ló sọ You, pé my heart, ọjọ́ listen to the búburú word of kọjá lọ. God. God said it, the evil days are Ọjọ́ over. ìnira ọkàn mi kọjá The lọ. day of affliction of Ọjọ́ my ìrora heart is kọjá lọ. over. The day of agony Ọjọ́ is ìyà mi over. parí, ìyà mi The parí, days of ìyà my mi parí. suffering are over. Ìbànújẹ́ mi parí. My sorrows Ìwọ are àgọ́ over. ara máa gbọ́. My body system, Máa hear the gbọ́ word of ọ̀rọ̀ God. Ọlọ́run. Hear the word of Olùgbàlà God. ló parí. My Savior said it is Aṣọ true. ìkéde tẹ́ḿpìlì fàyà. Veil of the temple rented. Àwọn ẹrù àtijọ́ ẹrù burúkú àtijọ́ All ìyẹn lọ. those Ó lọ. souls, all Ìlànà those láéláé bodies parẹ́. Ìlànà láéláé parẹ́. The old days Ìlànà tó are wú àwọn over. ará ilé wa mọ́lẹ̀ kò ní The bá mi kọ́ wọ́n tradition that mọ́. is destroying my Ìlànà family láéláé to parẹ́. accompany me in my Ìlànà journey. láéláé parẹ́. All those traditions are Látinú over. Ádámù ó parẹ́. From Adami. Ìlànà láéláé All parẹ́. those old The traditions end of are the over. old order. Òpin ìlànà The end láéláé. of the old order. Òpin ìlànà láéláé. Ohun tó máa wọn ará aṣáájú ṣubú mi ò ní ṣubú níbẹ̀. That thing that make the Bẹ́ẹ̀ni, foreigner I stumble. will not fall where they Stumble. were falling. Mi ò ní ṣubú níbi táwọn What spoiled their adájọ́ life ṣubú. will spoil my life. The end of curses. Òpin ẹ̀gún. The end of curses. Òpin ẹ̀gún. In Jesus' Wàá name, porúkọ our Jésù Lord, we pray. lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Jesus. Jésù three mo times. ti dé sọ́dọ̀ rẹ wà wí Jesus bẹ́ẹ̀ have come to lẹ́ẹ̀mẹ́ta. you. Jésù mo ti dé sọ́dọ̀ rẹ. Jesus have come to you. Jésù mo ti dé sọ́dọ̀ rẹ. Jesus have come to you. Jésù mo ti dé sọ́dọ̀ rẹ. Jesus have come to Ẹ̀jẹ̀ rẹ ló bà ọjọ́ àná jẹ́, ọjọ́ The búburú àná blood jẹ́. nullified the Ẹ̀jẹ̀ Jésù yesteryear. bà ìbàjẹ́ ọjọ́ àná lọ. Blood of Jesus destroyed the Mi ò lè yesteryear. dára mi gbà lọ́jọ́ ọjọ́ àná. I can't deliver myself. Ọjọ́ àná ò ní bá mi yesterday. kọ́ wọ́rin mọ́. My yesteryears can never Ẹ̀jẹ̀ accompany Jésù me bà today. ọjọ́ búburú ọjọ́ àná The jẹ́. blood of Jesus nullified Ikú the Jésù days pa of gbogbo rẹ̀ rẹ́ yesterday. pátápátá. The death of Christ nullified them all. He said, Ọ̀dọ̀ ẹni a ti ń fi òpin sí ọjọ́ búburú. evil days Ọ̀dọ̀ ẹni a ti ń já ìdí ẹ̀ṣẹ̀. It is you Ọ̀dọ̀ ẹni a that ti ń kó break ìbànújẹ́ chains of lọ. sin. All sorrow Ọ̀dọ̀ ẹni èèyàn ti ń are di taken away aláyọ̀. in your presence. It is in your presence that can gain joy. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Jésù ló wí bẹ́ẹ̀. Jesus said it. Gbogbo ìjogún asán ò ní bá yín kọ́ wọ́rin mọ́. Every vain inheritance we no more The accompany old me. order. The old order. Ọjọ́ àná. Old order of ìlànà things that are láéláé. evil. The Ìlànà old láéláé order tó of jẹ́ things ibi. that turn you against your maker. Àwọn ìlànà The láéláé end ló has mú wọn ṣe come. lòdì sí Ọlọ́run òpin ti The dé bá end wọn. has come. Òpin dé bá wọn. Your yesterday will no longer dictate your future. Ọjọ́ àná mi Your kò ní sọ yesterday ọjọ́ will ọ̀la never mi mọ́. affect your future. Ọjọ́ àná mi Your kò ní yesterday ní will ipa never lórí ọjọ́ disorganize ọ̀la your mi. life again. Ọjọ́ àná mi kò ní The jẹ́ end ọjọ́ has ọ̀la mi come. mọ́. The end has Òpin come. ti dé bá ọjọ́ àná. Kò ní wáyé mọ́. Lórí ayé mi kò ní wáyé mọ́. Kò gbọ́dọ̀ yọjú mọ́. Wáyé mọ́. Kò ní wáyé mọ́. Lórí ayé mi kò ní wáyé mọ́. Torí pé àtijọ́ nìyẹn. Ọjọ́ rere mi lóde. Sátánì máa lẹ̀ mọ́ mi mọ́. Ariwo lásán ló ń pa kiri.
ọjọ́ búburú ti lọ láyé mi. Say amen, everybody. Amen. Sit down. ẹ jẹ́ ká jókòó. The second day made for man. ọjọ́ kejì. I reminded you. I took that test. Deuteronomy is not my topic this morning. I'm only using iṣẹ́ it ẹ̀kọ́ for ti my àárọ̀ yìí introduction to where nìyẹn I'm pé mo sọ going. fún wa. Deuteronomy 16:16. orí kẹrìndínlógún ẹsẹ̀ The second feast is the feast of weeks of àjọ ìkejì. Pentecost. òun ni àjọ ọ̀sẹ̀ àbí. That's the beginning of a new day. ìyẹn ni ìbẹ̀rẹ̀ ọjọ́ tuntun. The beginning of what? Of a new ìbẹ̀rẹ̀ day. ọjọ́ The tuntun. beginning of what? A new day. This day was purchased. ara ọjọ́ Purchased. yìí ara ọjọ́ yìí. Listen to my language. Ẹ tẹ́tí sí èyí Purchased. o, ara. Not by silver, not by gold, not by the blood of bulls, kì í ṣe not bí by kì í ṣe the blood pẹ̀lú of wúrà a àbí fowl of an fàdákà. animal. bẹ́ẹ̀ ni kì í Was ṣe bí ọ̀jẹ̀ purchased. ewúrẹ́ àbí ọ̀jẹ̀ màlúù. Purchased ara by the precious blood of Jesus. ẹ̀jẹ̀ iyebíye That ti Jésù has Kristi. no wrinkle, Tí ò no ní àbàwọ́n. blameless. God, Christ bought this good day for us. Jésù ló ra ọjọ́ rere yìí fún wa. And the blood sealed completely, put an end, written off, cancel, annul all evil days. ẹ̀jẹ̀ yìí ló fi òpin ló ṣe pátápínrá gbogbo ọjọ́ ibi. Ó ní kì í ṣe wúrà àti fàdákà It's not ní gold or àfẹ́rà silver. yín padà You are kúrò not nínú redeemed kẹ́nẹ̀. by gold or silver. Máka àkókò mi kúrú. So as a result of that, ìtorí eléyìí when he took the blood to the altar nígbà tó gbé ẹ̀jẹ̀ lọ sí ibi of pẹpẹ incense in heaven, ibi pẹpẹ túràrí lọ́run and God accepted the sacrifice, ọlọ́run sì gba ẹbọ yìí and God was satisfied, inú ọlọ́run yọ and he requested. Jésù Kristi wá béèrè God asked him to make a request. ọlọ́run ní kó The béèrè ohun tó bá ń first fẹ́. pronouncement from the mouth of Jesus is that this is the day the Lord has made. kéde àkọ́kọ́ tí Jésù sọ Underline. pé èyí ni ọjọ́ That's tí Psalm ọlọ́run dá 118 verse 24. This Orin is Dáfídì the orí day the kejìdínlọ́gọ́fà, Lord ẹsẹ̀ has ìkẹrìndínlógún. made. pé èyí ni ọjọ́ tí ọlọ́run dá. We will be glad, rejoice, and be Àwa ó máa glad yọ̀. in it. inú wa yóò sì máa dùn We nínú will rẹ̀. be rejoicing. àwa ó máa We will yọ̀. be glad inú wa yóò sì in máa it. dùn nínú rẹ̀. This is the day the Lord Èyí ni ọjọ́ tí has Olúwa made. dá. And proceeding to verse 25, the request Ó wá now, tẹ̀síwájú in sí this ẹsẹ̀ day ìkarùndínlọ́gbọ̀n. you have made, pé lónìí tí ìwọ ọlọ́run dá let yìí there be salvation, kí let ìgbàlà kó there be ṣẹlẹ̀ peace, kí àlàáfíà kó let there be tẹ̀lé salvation. kí ìgbàlà I kó ṣẹlẹ̀. declare peace, mo pàṣẹ àlàáfíà wholeness, ìmúláradá wholeness, ìmúláradá. no broken heart. I declare you free from diseases. mo sọ yín dòmìnira I kúrò lọ́wọ́ declare you àìsàn. free from sorrow. mo sọ mí I declare you dòmìnira free kúrò from lọ́wọ́ pain and ìbànújẹ́. agony. mo sọ yín dòmìnira kúrò lọ́wọ́ You ìrora. are set loose. a tú yín You are sílẹ̀. set at liberty. a tú yín sílẹ̀. The day of love is the day of wholeness. èyí ni ọjọ́ The day of ìmúláradá. progress. ọjọ́ ìtẹ̀síwájú. This day God has made Lẹ́ni is tí Olúwa not dá day yìí. of you will never be retarded. You will never be retarded. nínú You ìfàsẹ́yìn will be mọ́. making progress. máa tẹ̀síwájú ní Wholeness. ìmúláradá. Wholeness. Amen. It is the will of God as your soul is prospering. Your body will be in good health. bí ó ti ń dára fún You, ọkàn yàrá the ní day, the beginning of the new creation. Amen. ìbẹ̀rẹ̀ ọjọ́ ẹ̀dá tuntun. The day God has made. ọjọ́ tí So ọlọ́run you have Olúwa only dá. one day to live on now. ọjọ́ kan péré ni ènìyàn ní lórí ilẹ̀ ayé láti Don't gbé. weep because you have wasted. You could have wasted 80 years. It doesn't matter. o lè ti fi ọgọ́rin ọjọ́ ṣòfò ìyẹn ò ní ìtumọ̀ níwájú ọlọ́run. Calculate the day you were born. ṣírò ọjọ́ tá a bí ọ. Look at the days you were in agony. kó o ro àwọn ọjọ́ tó wà Don't nínú weep ìrora. about that again. má sọkún nínú Wasted má sọkún years. eléyìí mọ́ àwọn ọjọ́ tó ti fi ṣòfò. What do I call them? Wasted years. ọjọ́ tá a ti fi But there is a day you answer up and say, ṣùgbọ́n ọjọ́ kan ló káwọ́ sókè yìí pé Jesus, I come pé unto Jésù you. mo dé o. Just accept me just as I am. kó o ràn mí lọ́wọ́ mo wá bí mo ṣe rí. Without pleading, without anything. I brought nothing. I brought nothing. Not the work of my hand. kì í ṣe iṣẹ́ ọwọ́ mi o. Nothing. I simply hold
to the cross of Jesus. Mo kọ̀rọ̀ mọ́ àgbélébù Jésù. That let there be a new beginning, Kí O ìbẹ̀rẹ̀ God. ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú Let there ayé be ti a Olúwa. new beginning, Kí O ìbẹ̀rẹ̀ God. ọ̀tun kó bẹ̀rẹ̀. And God will look down from heaven and said, all your evil days gone. Ọlọ́run á sì wọlé All your látòkè evil wá days gbogbo ọjọ́ gone. búburú rẹ̀ kọjá And lọ. in the direction of God, a new chapter has begun. Níwájú Ọlọ́run, A new a ṣí chapter ìwé has tuntun, begun. ìbẹ̀rẹ̀ ọ̀tun. A new slate, very slate, neat, white, Ìbẹ̀rẹ̀ white, ohun tuntun immaculate. tó mọ́. Wàá ṣíwèé funfun báyìí. A new chapter of your life. Torí pé Because new things will begin to happen. pé ohun tuntun á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé wa. New things will begin to happen. Ohun ọ̀tun á bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ nínú The ayé wa. person who sits on the throne, Ẹni tó jókòó lórí his ìtẹ́. declaration is Òun ló low. kéde rẹ̀ ó ní Make kíyèsí. everything Ó sọ new. ohun gbogbo di ọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀ sí mi. mo ní ìyè Jésù láyé mi. Sọ bẹ́ẹ̀. Ìyè yìí ló sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun ṣé ni yóò ṣẹlẹ̀. Ẹni bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá titun. Ọ̀rọ̀ àtijọ́ ló kọjá lọ. Kíyèsí wọ́n ti mo ṣe lóhun tuntun lóde. Ohun tuntun ló ṣẹlẹ̀. Mo ní ìyè Jésù láyé mi. Ìyè yìí sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun ṣáni ó ṣẹlẹ̀. Torí bẹ́ẹ̀ mo ṣe wí pé Ìbàrẹ̀ ohun tuntun fún mi. Ìbàrẹ̀ ohun tuntun ayé mi. A new thing. opening a new chapter, A ṣí ìwé the ọ̀tun. beginning lórí of a new orúkọ. order. Ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun. Díjú ẹ. Close your eyes. The new has come. Say it 3 times. Ọ̀tun ti dé. In the name Ní of orúkọ Jesus. Jésù. The new has Ohun come. ọ̀tún bẹ̀rẹ̀. In the name Ní of orúkọ Jesus. Jésù. The new has Ohun ọ̀tún come. dé. The new has Ohun ọ̀tún ti come. dé. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. You won't remember the wasted years and weep Ẹ again. ìrántí ọjọ́ òfò ọjọ́ ìbànújẹ́ mọ́. Tó bá kàn rántí ọjọ́ àná, If you remember the yesteryear, gbogbo ọjọ́ àná yóò padà di ẹ̀rí fún ẹ. those wasted years will turn to a Gbogbo ọjọ́ testimony for búburú you. ọjọ́ àná kí All ló máa those dà fún ẹ? evil days Ẹ̀rí. will turn Mo to ní kí ló máa dà testimony. fún ẹ? Ẹ̀rí. It will turn to testimony. You may not understand what I am doing. Òye ohun tí mò ń ṣe lọ́wọ́ lè má yé ọ o. You may not understand. Òye rẹ̀ lè má You yé may ọ. not be able to comprehend. Ó lè má yé ọ But I rárá. know what I am doing. Ṣùgbọ́n èmi I have a Olúwa plan mo for ṣe. you. Mo ti ṣètò fún ọ. And that plan begins on the day Christ died, the day he rose, and he took the blood to the altar. Ètò yìí bẹ̀rẹ̀ lọ́jọ́ tí Jésù kú tó My kí ìdè tó emphasis fẹ́ is bọ́dọ̀ that sókè. this good day, this good day, Ìní ọjọ́ the rere. only day you will spend on earth, Ọjọ́ rere ọjọ́ kan tó o ní nínú ayé eléyìí. ọjọ́ ìmọ́lẹ̀, The kí day ni mo of pè é? light. Kí ni mo pè é? The day of light. Tí a ti bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ara rẹ, The garment of reproach shall be removed from you. o ò ní wọ aṣọ ẹ̀gàn mọ́. You will no more put on the garment of reproach. Nígbà tí Jésù fẹ́ wọnú ọjọ́ yẹn, When Jesus was about to enter into tó that ń day, jíǹde bọ̀, He ó was lè mi rising. yóò yọ̀ He gidigidi said that nínú when he Ọlọ́run mi. goes, saying, "My Ó God, ní my àti God." wọ̀ mí ní aṣọ, ó ní rí òrìn garment òmọ́. shall be put upon me. You will no more walk naked. A wọ̀ mí ní agbádá, The garment a shall be wọ̀ put mí ní upon aṣọ me. òdodo, The garment a of wọ̀ mí ní righteousness aṣọ shall be put upon ìgbàlà. me. The garment of Ẹ̀gàn ò salvation. ní bá ọkọ wọ̀rin mọ́. No more reproach along your journey. Whatever is calling reproach, Ohunkóhun tá à ń pè ní ẹ̀gàn. all reproach gone.
òpin dé bá all reproach gone. òpin dé bá ọjọ́ ẹ̀gàn. all reproach gone. òpin dé bá ọjọ́ ẹ̀gàn. Amen. díjú ẹ níṣẹ́jú kan. Close your eyes in the gbogbo orúkọ ẹ̀gàn tí ayé ń pè ọ́ kò ní wáyé mọ́. máa wí bẹ́ẹ̀ kò ní wáyé never mọ́. come to life again. kò ní wáyé mọ́. People will no more call gbogbo orúkọ ẹ̀gàn tí ayé lẹ̀ mọ́ ọ lára kò ní wáyé mọ́. all the reproach That's that gone. attached to your That's name, gone. they That's are gone. gone and gone forever. Amen. We pray. Ní orúkọ Jésù. Say amen to Ẹ that. ṣàmì. O lè ti lo 80 láyé o ti lè lo 100 o. You might have spent Kódà ẹ jẹ́ pé inú 80 or ìnira, 100 years. inú agony. Perhaps in tó jẹ́ pé agony gbogbo ẹjọ́ and tó búburú. affliction. All may be a evil day. Gbàgbé ẹ̀ Forget about it. kí mo ní kó ṣe. Forget about it. Bàbá yẹn ló sọ bẹ́ẹ̀ fúnra ara ẹ̀. That man said it. Bàbá Joseph nígbà tí wọ́n ń bọ́ṣọ iyì rẹ̀ wọ́n bọ́ kúrò. When his garment of honor was removed suddenly, Wọ́n jù sí kòtò. it was thrown into a ditch. Ojú ẹ̀ rí lọ́wọ́ àwọn ẹ̀gbẹ́ ẹ̀. His Àtúgbà. eyes seen many in the presence of his Láti brother. inú ìkòtò. From one pit, Létí ẹrú. Ó tọgbà ẹrú. Ó délé ẹ̀wọ̀n. from slave to prison. Ìgbà tó máa jáde níbẹ̀ By the ọjọ́ time kan he came ṣoṣo. out, just Kì í one pọ́jọ́ day. méjì táyé èèyàn ń dà. Just one day, everything will be Ọjọ́ all kan over. ṣoṣo. One Ayé rẹ̀ day. bẹ̀rẹ̀ sí í dá látọ̀ àárọ̀ ìmọ̀ ń sọ fún un. And your life started better. Henceforth, Ìjọ́ kan lójú rere máa ń mọ̀ yàn. one day, a better day will just Sọ come. pé ojú dáadáa ti mọ́ mi Tell lónìí. yourself, a good day. Ojú dáadáa mọ́ mi A lónìí. good day of midday. Bó ṣe ń jí bọ̀ láàárọ̀ ọjọ́ As he yẹn was waking up, ni ọba ránṣẹ́ and látàfin king sent pé a kán lọ mú message Joseph wá. to bring him to the Bọ́ndẹ̀ palace. ṣe mú bọ̀. And Ẹ kọ́kọ́ fá orí burúkú rẹ̀ kúrò. Shave all the Ẹ pààrọ̀ aṣọ ọrùn rẹ̀. Change the garment. Ẹ fárun orí ìwèrè kúrò. Shave that Ẹ mú aṣọ burúkú ọrùn rẹ̀ kúrò. law. Ọjọ́ yẹn náà ni wọ́n mú kúrò. And that day, Bó ṣe ń lọ everything was báyìí, removed. nǹkan tá kọ́kọ́ mú kúrò ní aṣọ ẹ̀gàn, aṣọ ìyà. That garment of Àkọ́kọ́ reproach. bọ́ aṣọ ẹ̀ṣẹ̀, That àkọ́kọ́ garment bọ́ of aṣọ. sin. The garment of sin. Gbogbo ohun tó jẹ́ ẹ̀gàn tó jẹ́ Everything that's àkọ́kọ́ of bọ́ ọ kúrò. reproach was taken Jẹ́ away. kí Jésù bọ́ yẹn kúrò láàárọ̀ Jesus yìí. remove that from you today. Ìgbè lóde yẹn. Akọni kọ́ lórí. Wá sọ. Come unto me. Wọ́n yọrí síbí pé àjọgà mi rè wọ́n sì gbọ́ bùkún. Wọ́n jẹ́ orí rẹ̀ lẹ́ wọ́n gbẹ́kẹ̀lé mi. Wọ́n gbé àjàgà mi, ẹ̀rù mi fúyẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bọ́ aṣọ kúrò. The garment Bó ṣe dọ́dọ̀ of dọ́dọ̀ reproach àfin báyìí. was removed. As he Bó got ṣe dọ́dọ̀ there, àfin báyìí. Ìwọ ni Joseph. you had Joseph. Lọ́jọ́ òun náà bó ṣe ń parí gbogbo ẹ̀. As everything Ibi tó bá finished jókòó that sí, very day, ó where kọ́kọ́ yọ king òrùka ọwọ́ was rẹ̀. sitting, he removed the ring. Ó di aláṣẹ lóhùn. You become a man of authority today. Ẹ lọ bá mi gbé aṣọ. Go and bring my Ọba wá. regalia, the king regalia, A gbé aṣọ ọba sí lọ. and the garment, A fi the òrùka regalia ọba of the sí king lọ́wọ́. was put upon him. Likewise, the ring Ṣé of omi the gbé king. èdè? Are you Kò listening? sí ìkó lójú nàkan ibi tó wà In o. a place, standing in a place. Nígbà aṣọ la kọ́kọ́ fi mọ̀. Garment, Aṣọ you was la fi recognized máa yàn. with garment. Aṣọ la fi mọ̀ You yàn. can be recognized by what Tí you put aṣọ on. ẹ̀gán bá wà lára rẹ̀ ẹ̀gán ló máa máa rí. Òun la fi gbọ́dọ̀ gbé aṣọ ẹ̀ṣẹ̀, aṣọ ẹ̀ṣẹ̀, aṣọ ẹ̀gàn kúrò lára The rẹ̀. garment of sin, the Tí a garment of gbọ́dọ̀ gbé reproach aṣọ must be òdodo removed. Ọlọ́run The wọ̀ garment ọ́. of God Gbogbo ẹni righteousness bá must ti be rí ò on lè you. fẹ́ gan lọ. Anybody that come across your way, Ṣé àmọ́ pé wúwèrè bá Cannot wọṣọ treat you dáadáa cheaper. tó bá dáwùjọ wọ́n á fún ní àga tó àbí bẹ́ẹ̀ a kọ́ madman put on a right àbí wọ́n ní garment, fún lága dáadáa he will be tó welcome jẹ́ wèrè into the congregation of men. tó ti fa orí ẹ̀ I mean, a madman. tó fi táì tó Shave dáa sí off all the to bad match hair, bàtà, and everything put match. tie and everything to tó rìn match. gàrà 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 And he just enter into wọ́n á the fún ní congregation àjì of ní àwọn men. láàrin
àwọn ọlọ́rọ̀. He will be given a chance in the midst of the honorable people. ní kó jókòó tí àwọn ọlọ́lá ń bí báyìí. wèrè rẹ̀ ní nígbà kan rí. And he was once an insane man. tó bó ṣe rọra jókòó yẹn àwọn tó mọ lánàá ní wèrè. Those who knew him Anyone títí yesterday lánàá. as a madman. wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ sí í wo níbẹ̀. And kókó now, túṣọ kò a máa man túṣọ of honor. kókó ya wèrè They be kò máa ya wèrè. expecting him. ọjọ́ rere ti dé ọjọ́ rere ti á dé Your good day o. has come. Your own good day will come in Jesus' name. ọjọ́ kan ló máa ń dé báyìí. Just one day. òní dẹ̀ lọ́jọ́ tiẹ̀. And today is your day. òní lọ́jọ́ tiẹ̀. Today is your day. ṣé ẹ mọ̀ pé obìnrin kan arígbó You know, one aged woman tí wọ́n ti lò kù that had been used. tọkùnrin kan ti lò dáadáa ó lé ọmọ yẹn ká. Was pursuing this young man. ọmọ yẹn ní nò. And this Mommy, young you're fine. man said no. ṣùgbọ́n ẹ má jẹ́ kí n No, bọ́jọ́ ọ̀la mi woman, jẹ́. you are pretty. ibi tí mo lọ inú ẹ̀kọ́ but I láàárọ̀ cannot yìí wreck ẹ má my jẹ́ kí n future. bọ́jọ́ ọ̀la mi jẹ́. Don't let me wreck my ẹ má jẹ́ kí n future. bọ́jọ́ ọ̀la mi I jẹ́. shouldn't wreck my future. mọ́mì Woman, ọkọ yín nice your husband ọkọ is yín fẹ́ràn mi nice. Your husband ẹ is dẹ̀ ṣe like pàtàkì me. sí ọkọ And yín you are very ọkọ important yín ò to fẹ́ your kí n husband. tọ́ọ̀ṣì yín Your husband ẹ didn't lọ want you to bọ́kọ touch yín you. mọ́mì Go and meet your ọkọ husband. yín nice Your husband is ọkọ nice. yín dáa. Your husband is good. má jẹ́ kí n bọ́jọ́ ọ̀la mi jẹ́. nígbà tí ọmọdé tí ọjọ́ rere dé When ibi the tó good dúró day sí comes, ni wọ́n when- gbé ẹṣin tí ẹni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹnikẹ́ni kò ṣe kí ni kò gùn rí. Untouched ass. náà lọ mú ọ̀ṣìnkín eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ já lẹ́nu ọmú A damsel. ni wọ́n mú sọ́dọ̀ ẹ̀ And it was given. ẹni tó máa ṣèyàwó ẹ̀ ni That will be your wife. tí ẹnikẹ́ni ò fọwọ́ kàn rí Untouched. bó Virgin. ṣe máa yí bó o bá ṣe ń kúrò níbí yìí As you are ẹ moving máa out mú of lọ it, sínú ààfin rẹ̀ take him to his palace. bẹ́ẹ̀ ló wọnú fúláàtì lọ And he entered into his own from flat. prison to palace Láti inú ẹ̀wọ̀n from sí prison ààfin. to Látẹ̀wọ̀n sáàfin. gbọ́mọdénú palace By kò the ṣe time he nǹkan got kan there, láti jẹun He did nothing to eat. I mean, no òrèǹté struggle. ọ̀ṣìnkín ti wà ń bẹ̀ láti ṣètò mọ́nítọ̀ nǹkan tó máa jẹ There ìgbà tó are máa sùn servants lálẹ́ there òun nìkan to ló ń serve dá him. sùn láàrin ẹlẹ́wọ̀n He was níbi lonely tẹ́fọ̀ ti ń before jẹ in ni the prison where obìnrin mosquito tuntun kan tó bit. ẹ̀ṣẹ̀ já lẹ́nu ọyàn A beautiful Òun ló sùn sórí damsel bẹ́ẹ̀dì. now slept with him that very night. ká tó gbọ́ ká tó gbà Before you know ó it, mà bí ọmọ kan o he has a ó child. porúkọ ẹ̀ ní pé gbàgbé ìyà He mo called the gbàgbé name, ìyà forget mo about gbàgbé suffering. I ìṣẹ́ forget about mo gbàgbé suffering. ìyà I forget about mo suffering. gbàgbé ìyà I forget about mo suffering. gbàgbé ọjọ́ I búburú forget evil mo days. gbàgbé ìyà I forget evil mo days. gbàgbé I ìṣẹ́ forget suffering. ìṣẹ́ ilé bàbá mi Suffering mo of my gbàgbé family. ìyà I forget that. ìyà ò ní bá mi kọ́ wọlé An end to mo suffering. gbàgbé ìyà End to suffering. Jésù mo dì mọ́ ọ lónìí Jesus, I mo dì mọ́ ẹ̀jẹ̀ rẹ èmi náà gbàgbé ìyà forget mo suffering. gbàgbé ìṣẹ́ forget mo suffering. gbàgbé ìrora I forget mo gbàgbé agony. ìnira I forget mo gbàgbé agony. ìṣẹ́ I forget mo gbàgbé ìyà. I forget affliction and suffering. We pray. Ní orúkọ Jésù ni a Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Amen. Your wasted years will be forgotten. Ọjọ́ àná tó ti lò nílòkulò wàá gbàgbé rẹ̀ lórúkọ Jésù. Ṣé ẹ rí eléyìí tó kù yìí? The remaining O part of your life. a ti ṣílẹ̀kùn ọjọ́ tuntun fún ọ. Mo lọ́jọ́ mẹ́ta lè yan A ní. good day is Orí ìkẹta lẹ̀kọ́ àárọ̀ ìdúró lé lórí. Ibi tó ń bá ti lè sọ níbẹ̀ náà máa sọ mọ́ ṣùgbọ́n má fi ọjọ́ òní tó dáa yìí má fi bọjọ́ ọ̀la jẹ́. your day that is good, your today that is good. Ọjọ́ don't tí use Ọlọ́run it to fún ọ destroy your yìí, future. The day Ọlọ́run that fún God ọ lọ́jọ́ kan. God has given you a Ìwọ day. àtẹ̀sù lójọjọ́ ló àná. You spent yesteryear with Satan. Ìwọ àtẹ̀sù You and Satan. àtàwọn ènìyàn And lẹ́jọ́jọ́ bá ẹ̀wọ́ àtẹ̀nìyàn àtẹ̀sù lẹ́jọ́jọ́ bá ọjọ́ àná. Ẹ bà gbogbo ẹ̀ jẹ́ ìwọ ọwọ́ rẹ àti èṣù àtàwọn ènìyàn ẹ lu àná báṣubàṣu. you spend your yesterday Ṣùgbọ́n èmi Ọlọ́run wá fún ọ ní àyè. fruitlessly. Mo mú ọjọ́ tuntun dé. But now I give you a chance. I bring Ọjọ́ rere mi ló dé. Wíbẹ̀ síra rẹ̀ ọjọ́ rere mi ló Lóde, ọjọ́ rere mi lóde. lẹ́ẹ̀kan sí i. Ọjọ́ rere mi lóde. Àlẹ̀mọ́ mi mọ́, ariwo
búburú ti lọ láyé mi. Kí ló dé lónìí fún ọba yìí? What do you have today? Tó bá ti di A Jésù. better day. Once Ọjọ́ you tó go dé to yìí, Christ, àṣìlẹ̀kùn ẹ̀ kalẹ̀. the door of the Ìyẹn wà day is fún ọ. open. That Ó was for dẹ̀ you. lè dá lò. And you can't spend Láì it sí alone Ọlọ́run ẹ̀mí without mímọ́. the help of Ìyẹn lọ́lọ́run God, ṣe the Holy ṣètò pé Spirit. ìbẹ̀rẹ̀ ọjọ́ rere yìí God o. planned by the beginning of this good Tí mo day ṣílẹ̀kùn fún that yín have o. opened the door for you. Ẹ gba ẹ̀mí ẹ̀ lọ́rùn ẹ̀mí mímọ́. Allow me the Èmi God of Holy Spirit. bàbá á wà á jókòó tì And my yín. Father will see Èmi you. ọmọ á lóko lọ́wọ́ ọ̀tún I, the lókè Holy torí Spirit, ti yín. I, the Son, Bàbá ọmọ ẹ̀mí sitting mímọ́ there á for fi your ọkàn sake. yín ṣe. I, and the Holy Spirit, Bàbá wa jókòó dwell lórí in your ìtẹ́, heart. And ọmọ Father náà will jókòó dwell- lọ́wọ́ ọ̀tún. Èmi bàbá Father will àtẹ̀mí be on máa the wá throne, Son by jókòó. his right hand, and the Holy Spirit dwells Máa in nìṣó you. níwájú mi báyìí. Move on before me. Èmi Ọlọ́run tòkè tilẹ̀. I, God of Mo high ti and gbá golden, òkè ọ̀run. I take Mo over gbá ọwọ́ the ọ̀tún high, bàbá fún yín. and I took the Mo right hand gbá orí for ilẹ̀ you. fún yín. I took the land for Ilẹ̀ ò you. ní ṣọwọ́ òdì sí The yín. land will not run contrary to you. Inú yín ni mò ń gbé. I dwell in you. Ẹ tẹ ejò. You walk upon the snake, Ẹ tẹ àkékèé. walk upon scorpion. Ẹ rìn lórí gbogbo. You walk Ọjọ́ kan ò ní rí upon the yín power gbèsè. of enemy, none will thereby hurt you. Màá sọ ojú ilẹ̀ di ọ̀tún lábẹ́ ẹsẹ̀ I will yín. renew the land for you. Èpè wà lórí gbogbo There ilẹ̀. are curses upon the Ṣùgbọ́n orí land, yín ni mo súre lé but lórí. I have Inú blessed ọkàn you. yín ni mò ń gbé. I dwell Ibi tẹ́ ẹ in bá you. ti fẹsẹ̀ tẹ̀ máa gbà Wherever you fún step yín. your feet, Má fi I ọjọ́ take òní it from bọjọ́ ọ̀la jẹ́. don't wreck or ruin your future with your today. This day is your day. Èní ni ọjọ́ tìrẹ o. This day is your Èní ni day. ọjọ́ rẹ. What do I call it? Today is my day. Under this my present lecture, Lábẹ́ ẹ̀kọ́ tá à ń I've ṣe lọ. mentioned it seriously one day or two lectures. That is the day of Mo ti peace. sọ lẹ́ẹ̀mejì nínú ẹ̀kọ́ méjì Don't kan. allow it pé to go away ọjọ́ from you. àlàáfíà, It's má your jẹ́- day. Má jẹ́ kí ọjọ́ Torí àlàáfíà bẹ́ẹ̀ kó la bọ́ ṣe lọ́wọ́ bí rẹ ọ o. o. That was the reason you were Àbí born. ọkọ wa lo ayé ẹ nílò You were tàná not o. born to Àwọn spend tó your lo life ayé like wọn that. nínú Those of ayé yesterday. wọ́n ń bá yé lọ. Those who are spending their life in A the lè gbé wọn world, sí they are kòtò. going with the world. Bọ́n ṣe lóòní ló máa sọ ọjọ́ ọ̀la. How you spend your today. Àti fún will gbogbo spend èèyàn your láàyè tomorrow. kó ní àyè ọjọ́ tuntun. Every man Gbogbo has èèyàn kó given ló a máa ní chance àyè to ọjọ́ have tuntun. a better Ṣùgbọ́n gbogbo day. èèyàn láà ṣàlàyé bó ṣe máa ní ọjọ́ tuntun. But it is explained for every man to have a better day. Let me take it. God has planned Ọlọ́run ti ṣètò. a new day for every man on earth. Ó ti ṣètò ọjọ́ tuntun fún But gbogbo not ènìyàn nínú ayé. everybody will enter that new day, Ṣùgbọ́n kì í ṣe which gbogbo is their ènìyàn second day. láwọnú ọjọ́ rere yìí. Many kì í will ṣe ọjọ́ die kejì wọn. with the only day of evil. Ọ̀pọ̀lọpọ̀ They ènìyàn á will kú be sínú ọjọ́ born. ibi tí Man, ọjọ́ the àkọ́kọ́. Bible declares, man born of a woman is born into evil. Bíbélì jẹ́ kó yé wa pé gbogbo ènìyàn tí a bí nínú obìnrin a bí wọn sínú wàhálà a bí wọn sínú ibi. Ibi a máa ta látòrí ilẹ̀ lé wọn lórí báyìí. Evil will be sparkling upon Bẹ́ẹ̀ them náà ṣe from ń the ta. land. Just like Bẹ́ẹ̀ the ni ibi a spark máa ta lé wọn lórí of lórí ilẹ̀. of the fire. Bẹ́ẹ̀ náà ṣe So máa lo also ọjọ́ ayé evil will be wọn sparkling upon them. tí wọ́n fi máa kú. And they spend their life till they die. Ṣùgbọ́n Ọlọ́run ṣètò pé kí ìyípadà dé bá God make gbogbo a ènìyàn. plan for a turnover for all men. Tó o bá lè gba Ọlọ́run láàyè, If you can allow God, ó yàtọ̀ sáwọn ẹgbẹ́ rẹ̀. you'll be different from your colleague. Òun ló bí èdè pé mi ò ṣara wọn. That was what bring about the Àwọn tó gba language Ọlọ́run that láàyè not ni ò amount. ṣara wọn mọ́. Those who allow God, Àwọn they yẹn ti are ní not amount. ọjọ́ tuntun. They have a better day. Ìyàtọ̀ ti dé. There is a different. Ìyàtọ̀ ti dé. There is a different now. Ibi orí ilẹ̀ ò ní bá wọn kọ́ wọn Evil rìn upon mọ́. the land is no more their Bí companion. iná ṣe ń ta As ìpẹ́ẹ́pẹ́ the iná ń fire ta. spark. Tí ibi ń ta jáde sí gbogbo èèyàn So tó wà lórí also ilẹ̀. evil Kò ní spark to dọ́dọ̀ all wọn. men. Evil will never reach them. Mi ò ráyè yẹn ẹsẹ̀ Jóòbù mò ń yàn yẹn o. That is Job. Ṣó yé eyín jẹ́ ẹ̀mẹ̀kọ́? Do you understand? Ṣó wọlé? A máa ta báyìí. It will be Orí ẹ̀ ní sparkling. gbogbo wa ń gbé gbogbo àwọn tá a We bí nínú dwell obìnrin. upon the land, upon such land. Bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ dẹ̀ ṣe máa rìn títí And títí many títí will be títí walking títí. in dark Wọ́n á gbé wọn sí kòtò. till they died. Gbogbo ẹ̀yà sọkún. Many will Kì í weep for ṣẹkún wọn them. ni wọ́n ń sùn. They are not weeping for them. Oníkan sunkún ara rẹ̀. Pé ṣé bẹ́ẹ̀ mi náà ṣe máa rìn ìrìn àjò Everyone tèmi is rè. weeping for themselves. That is this how I will. Ìrìn àjò My tiẹ̀ ò own ní rí journey, bẹ́ẹ̀ ni mò ń your sọ. own journey will not be like that.
ìgbà mẹ́ta bá débi òkú mi yẹn gbogbo. Times when we get to a ó burial, para rẹ̀ jẹ́ ó dẹ̀ para rẹ̀ jẹ́ and bí some òkú. people will be saying he ruined himself and killed himself, just like Kula. tí ò ń gbọ́. Though affliction emanated not from the land. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà. kí la bí wa sí. Then we are born into trouble. ṣé o fẹ́ parí ìrìn àjò rẹ sínú Do you wàhálà. want to end your journey in trouble? gẹ́gẹ́ bí ìpẹ́ẹ̀pẹ́ iná tí máa ta sókè. Iná. God, ta like a sókè spark báyìí. of the fire. wàhálà yẹn ni gbogbo ayé ń bá kọ́ wọrin. Those are things. president that yín ń bá wàhálà yín fira báyìí. gbogbo àwọn olórí yín pátápátá ló ń bá wàhálà yín fira báyìí. ó ń ta á sókè ó ń ta á we sókè. are battling with ṣùgbọ́n ọlọ́run ń ṣèfilọ̀. battling. ọlọ́run ń ṣèfilọ̀. Warning. God is mo warning ti now. ṣílẹ̀kùn kalẹ̀ nígbà That tí the mo ti gbẹ́ bọ door lórí tẹ̀yẹ mo is sì open ń jẹjọ́. since the Mo ṣí ọ̀run offering kalẹ̀. to heaven. I open heaven. mo fẹ́ mú ìyàtọ̀ bá I want to make ẹni a pé mo sọ difference. ní jẹjọ́. I when said it last week. Jacob was moving out from that evil day. Nígbà tí Jacob ń jáde kúrò nínú It ọjọ́ was an ìbí. evil day, a Ọjọ́ day of ìbí. deceit, a day of Ọjọ́ sorrow. ẹ̀tàn, ọjọ́ He was in ìbànújẹ́. sorrow when he left Ó home. wà nínú The ìbànújẹ́ nígbà mother tó kúrò packed nílé. him and sent him away. Ìyá rẹ̀ The ṣètò mother fún put ó him rán in the lọ. portmanteau and sent him away to Ó rán Haran. lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Asked him to be going. Ó He ní kó was máa lọ. going on the road. Ó ń lọ lójú He ọ̀nà. didn't know what the future could Kò be. mọ bí ọjọ́ ọ̀la yóò Everything ṣe was rí. difficult. Gbogbo rẹ̀ He couldn't know he was running away from the sword of his brother. Ó ń sá fún idà ẹ̀gbọ́n rẹ̀. And you remember, if God Rántí. has not brought change, Tí Ọlọ́run ò he bá will mú have ìyípadà gone wá. from frying pan to. Ìbákọ̀ máa lọ láti inú ìṣòro kan dénú Because wàhálà mìíràn. where he was going, Torí ibi evil tó ń was lọ in náà. that inú ilé ibi gan ló lọ. He was going Bó ni mo ló lọ? to a house Inú full ilé of kẹ́ni evil. máa ní. A man that doesn't want good for Ṣùgbọ́n him. mi ò sọ pé ìṣòro ò sí níwájú. I'm not Mi ò saying sọ there pé are no wàhálà ò sí challenges nípa ahead. ayé. I'm not saying there are Ó no gbàgbẹ́ problem kọjá ahead. ò ní nípa But lára. we pass through it unhurt. Ìgbà tá a ṣí ọ̀run lé lórí. When heaven Wó! was opened upon him, A ṣí ọjọ́ tuntun fún ọ. and new Ọjọ́ ayé day. rẹ̀ á di ọ̀tun. Ìgbọ́n máa délé nẹ́bà ní ẹ̀yìn náà mọ̀. By the time he got to Ibi Laban's house, ń ta á sókè. evil was Kò kán. passing. Kí He's mo ní not kó ṣe? concerned. He's Ó not ní ogún concerned. ọdún ni mo sìn ní He ilé said, I rẹ̀. served you for 20 years. Mo fi ọdún mẹ́rìnlá sì torí obìnrin. 14 years for Ó women. pa ọ̀yà mẹ́ta And you, lẹ́ẹ̀mẹ́wàá ó yẹ kó sanwó òsán lẹ́ẹ̀mẹ́wàá. and you changed Ṣùgbọ́n ẹnìkan ń bá mi ń kọ́ wọrin. my wages. Ọlọ́run bàbá mi. Ẹ̀rù Ìsáàkì, ẹ̀rù Ábúráhámù wà lára mi. Aṣọ kan ni mo gbé wọ̀ tí mo fi láyé rẹ̀ Fear of my kọjá. father was with me. Ìwé òfo ló kọ lé mi lórí. You wrote, Ṣùgbọ́n mo ń jáde pẹ̀lú ẹgbẹ́ ńlá. Ó jáde pẹ̀lú ẹgbẹ́ ńlá. but I came out with great company. Ìlú Kẹ́nìmánì Come out ló with wà. great company. You dwell Jẹ́ ká bẹ̀rẹ̀ in ọjọ́ the city. ọ̀tun fún ọ. Let a new day Mo be ní ká open ṣe concerning àwẹ̀. you. Ẹ̀yin tí ẹ ti wọnú ọjọ́ tuntun. For those who have Má entered fò to ní that bọ̀ new la day, jẹ́ don't òkú. ruin your future with today. Máa rántí pé Always remember, aṣọ òdodo ló wà lára garment rẹ̀. of righteousness is Aláṣọ upon àlà. you. Somebody with white garment. Kí ni Yorùbá ní kí n ṣe? The Yoruba says, should not Hey, oh. walk Ẹnìkan in the ní company of epo ni mo rù. a oil Níyàn seller. kí má bà tèmi jẹ́ epo ni mo rù. kí ló oníyanjú ṣe fẹ́ belépo jẹ́. How will somebody with purple Hey, oh. destroy somebody with oil? Ẹ̀yin Yorùbá ló mọ̀ túmọ̀ rẹ̀. It's only that proverb Ẹ lọ máa wá Yorubas ẹnu àwọn understand ní that. Yorùbá mi ò gbéde. I don't understand that one. Mo kàn gbọ́ lérèfé kọjá. I only had it. Nǹkan tó o bá ṣe lónìí What you do today ló máa mú ọjọ́ ọ̀la tó rẹwà wá. will determine your better future. Kókó méjì ló yẹ kí n sọ lé lórí. I'm supposed to talk on 2 points. Èrè tó wà lọ́jọ́ ọ̀la mi ò ní lè sọ. Ṣèmùpá ògo ti lọ lọ́wọ́. The benefit of your Gbogbo ò bá ṣe lu ọjọ́ future. òní. But the way you spend Akọrin your kọrin bí today, Ọlọ́run ṣe fẹ́ kẹ́ lu ọjọ́ òní. the calling star, Ẹrù message tí ẹ to gbé wá us, yẹn how ó God ti lọ wants ẹ̀ us to ní live gbé today. mọ́. That body you will no more bear it again. Wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Jésù lónìí. Come and learn at the feet of Christ. Bó ni mo ní kó o ti kẹ́kọ̀ọ́ lónìí. Learn at his Bó mo ní feet. kó o ti kẹ́kọ̀ọ́ lónìí o. Ẹ o wá gbé àjàgà rẹ̀. Tó Come bá ti wáyé eléyìí. Ayé kan tó o ní yìí. once
oore tọ́lọ́run You, ṣe this fún your ẹ lonely yìí life, the good thing that God has done for you, lọ fẹ́ràn ẹlòmíràn show it to others. lóko. àwọn aláyìíká yín ẹ sọ fún wọn bíi pásítọ̀ mi Tell your neighbor, kan lára àwọn like pásítọ̀ one of my pastor, nígbà tán lọ ọkàn lè kú lé rẹ̀ when the knock àwọn àgbà is door ó dẹ̀ ti to ṣí accept ọkàn rẹ̀ Christ, káyọ̀ ọ̀rọ̀ yẹn ti yé bẹ́ẹ̀ ló ń sá sẹ́yìn and he opened, wọ́n ní kó wá bẹ̀rẹ̀ ọjọ́ he was running tuntun away. He Kò was jáde. invited to come for the new ẹni day. tó wá pè fún ọjọ́ tuntun The yẹn kò person jẹ́ that kó rẹ̀ invited ń him never mo ní kò jẹ́ ó tired. ṣe The person Mhm. never weary. ó dẹ̀ ń lọ ọbẹ̀ ó sápẹ́yìn ilẹ̀kùn lọ́jọ́ kan ìjọ yẹn làṣírí rẹ̀ Continue tú to visit him. kí mo láṣírí rẹ̀ ṣe Luckily, he met him at the back of the door one ìyìn ilẹ̀kùn day. ló sá sí ìjọ yẹn làṣírí rẹ̀ And tú there you are. ojú ìtìjú yẹn ló ṣàfihàn ń bọ̀ And with that shame, àwọn méjì ló followed jọjọ dé them. lọ́jọ́ ọ̀hún Two of them came that day. kò wojú ẹnikẹ́ni ó rí He never ìrànlọ́wọ́ looked gbà at anybody. is He now a received pastor in the message. church Lónìí, ẹnìkan lọ ìránṣẹ́ Ọlọ́run lò Ọlọ́run. Somebody láti used, ràn or lọ́wọ́ God used somebody for him. ẹ̀yin lẹ́yìn ń lo ọjọ́ tiẹ̀ dáadáa That person used his day. o mẹ́ni tọ́lọ́run á lò ẹ́ fún o mọ apá tó Very máa well. ṣàánú You don't ayé ẹ̀ know what God will use you for. You don't know somebody that lo will ọjọ́ rather òní through yìí you use today láti gbé ọwọ́ ẹnìkan to sókè lift up. jẹ́ kẹ́nìkan mọ Jésù lọ́dọ̀ rẹ Let somebody Fi ran recognize ẹnìkan lọ́wọ́. Christ through you. mo Use máa it sọ to lórí help ẹ̀ lọ́sẹ̀ tó somebody. ń bọ̀ I will talk about it nǹkan next tẹ́ ẹ week. rí lọ́jọ́ ọ̀la lórí tẹ́ ẹ What bá we ṣe lónìí see on Lo your ọjọ́ future, what òní. you do today. bí ẹnìkan tó sọ fún mi lọ́jọ́ kan Somebody was èdè yẹn telling wọnú me, ọkàn mi I embrace mo máa that ń gbèdè language. bó ṣe ń wò mí èdè ni mo torí I èdè do gan listen to èdè ni mo language. fi ń ṣẹ̀kọ́ I normally teach with language. àjọjọ ń fẹsẹ̀ gbá títí ìgboro Ìjẹ̀ṣà ni We were arákùnrin. wandering through this Ijesha land àjọ ń those fẹsẹ̀ gbá days. títí káàkiri onílàtọjọ́ tí ẹ ò ti ń fẹsẹ̀ gbá títí ó lọ́lọ́run gbọ́dọ̀ ṣoore fún ọ He said, since èdè you've tó been lónìí wandering out, oníjọ́ tó ti ń fẹsẹ̀ gbá wandering títí ìgboro through this Ìjẹ̀ṣà town, that káàkiri God must do you a favor, do good for you. Ọlọ́run ò lè má rántí rẹ̀ God cannot but remember à ń you. fẹsẹ̀ gbá ká Wandering about. mo máa fi ń jọ́sìn ọjọ́ mi I máa do sọ worship gbogbo ibi God. tí a ti fẹsẹ̀ mo ti ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta I was saying it mo recently sọ fẹ́ẹ́ lómi mo fi ń jọ́sìn just to praise God ọmọ or mi to kan ló ti worship. wà sọ́dọ̀ mi lánàá mo ti sọ Somebody came to me mo ń yesterday. wo machine rẹ̀ I was looking torí at kò mọ̀ pé mo his, gun machine rí at his mo bicycle ní mo gun machine gan o or motorcycle. mo ní má He lọ didn't ní òjò know jẹ́ kó jò I dá o rode bicycle mo or lójú orí motorcycle. machine ò ṣe ọ̀rẹ́ èèyàn o I said rain for somebody to be beaten by rain on mo lójú machine kan pa mí láti ta ọ̀rẹ́ motorcycle is not easy. Ó I pa mí dé said Iléṣà. I experienced one from Itaure to this Ilesha. ó ń wò mí kí ni mo wá lọ à He was mo looking ní at mo me. ṣe What are máa you ń gun looking fún for? ìrere I nìyẹn said that is how I rode it for màá gospel gun màá gba ọ̀nà ẹ̀sà òkè àbí ẹ̀sà òkè from Eshaoke. màá gba abẹ́yẹn sí òkè mẹ́sì I passed through ọmọ Eshaoke òkè to mẹ́sì tó ìkóró Okemesi to Koro Ekiti. màá gun mo máa ń gun lọ sí ọ̀dọ̀ bàbá mi wọn lọ́jọ́ tí mo gun lọ rí wọn kẹ́lẹ́ Even lórí machine mo to gbé my wọn kí mo gun hometown machine at wa times. mẹ́ẹ̀dá wọn lóhùn They n bá want fẹ́ me lọ not sí to come Èkìtì with Suzuki machine. 125 ni kò dẹ̀ mi ò dẹ̀ níyàlé Go bàbá mi along. Bible study mò ń lọ ṣe And I will not go to my father's house, Láti Iléṣà. but to the Bible study. wọn á ní à mo ní accident machine ló ń wò lọ́wọ́ ọ̀tún mi I said, this is machine accident. mo ní àágùn Man, lọ sí ẹ̀rẹ̀ Ìjẹ̀ṣà we are going a lọ sí kejì ara kejì do go a to máa Ẹrẹ̀, fẹsẹ̀ gbá títì Kejì káàkiri Arákejì, bẹ́ẹ̀ yẹn and bí we wandering aláìmọ̀ ń about ṣe like that. ṣùgbọ́n Ọlọ́run ń Like pín wa léèrè à ń rí àwọn ọkàn But God is rewarding many us are to see some pastors today souls. many are Some of pastors them for are today pastor. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóògbé Ṣùgbọ́n- ìjọ Ọlọ́run lónìí. èrè ń bẹ níjọ́ kan lọ́run But a reward awaiting us in mo ní heaven. mo léèrè wà lọ́jọ́ kan lọ́run A reward is bẹ́ẹ̀ awaiting náà la us. ṣe ń fẹ́ títì gbẹ́ títì ká So àbí we mọ̀jọ́ tá a want ti ń to fẹsẹ̀ gbá títì káàkiri gbogbo gbèrò Ìjẹ̀ṣà from one place to the other láti ibì kan sí ibòmíràn. mo fi ń jọ́sìn I do worship God with àbírí that. àwọn kan ìyá àgbàlagbà Ìyá. tó lọ yìí We see some. inú òjò The woman that just tí departed. wáyà náà já It was in one rainy season that the electric lẹ́yìn cable Texaco got ó lè broke mọ́ bẹ̀ mọ́ at wọ́n the ti back kọ́ of Texaco. supermarket síbẹ̀ The place fún wa is now nílẹ̀ changed. rẹ tó bá Just ti give fún wa us your nílẹ̀ rẹ land. ilẹ̀ yẹn wo ilẹ̀ tá a lò lọ́gbọ̀n di o mò ń The dra land ìkọ́bà we mò used ń there gbàgbé at kọjá lẹ́nu ọjọ́ Ogbondio, I mẹ́ta was yìí passing by the place. ẹni yẹn ti dolówó The person had become rich. o mọ iye mílíọ̀nù tó máa kó sápò ẹ̀ Don't know the million. mask nǹkan wà ń bẹ̀ kò lè gba less than 2 million It cannot take less than 2 million. fún wa nílẹ̀ rẹ Give us your land tàbí ṣe sọjí for proclamation of bí the ayé ẹ̀ gospel, kalẹ̀
surrender your God will life. bless you. Ọlọ́run á sì bùkún ọ. Kò tí ì sẹ́ni tó bá akọ́wọ́ ní tòótọ́ sí. No one has ever accompanied us and be Kò sí wretched. olúwa ẹ̀. No one. Lu ọjọ́ òní kò rọ́jọ́ ọ̀la. Use your today Lu for your ọjọ́ òní. future. Á nira o. It Ìgbà tán may gbélé be ẹ̀fọ́ yẹn. tough. Àwọn ti wá lára. Gbélé. Just surrender. Gbáyé ẹ̀ lẹ̀ gbélé. Surrender your Bí life ìpèsè for là him. ń jẹ ó níyà. As if we are Ọjọ́ torturing òní ló fi you. tọ́jọ́ ọ̀la ṣe. You are Lu ọjọ́ planning your òní. future with Lu your ọjọ́ today. òní. Use your today. Lo owó tó o ní Use your lónìí. money for today. Kí ọba àkùrẹ́ lo owó rẹ fún The money ìrere. you have Lò today, láti use gbé it ọwọ́ àwọn because kankan sókè. use Àwọn ọmọ it kankan sókè. to lift Màá up máa sọ some lọ́jọ́ people. mẹ́jọ táyé bá gbà mí táìmù ti I lọ will lọ́wọ́ mi. continue next week. Tẹ́ bá- Time is fast. Kí bá ń sọ spent. pé òyìnbó ń dáa. When you say it is always well Òyìnbó with the yàtọ̀ white sí wa men, ṣùgbọ́n white àwọn men kan are lára not wọn ti different ní from black ìpàdàyà wọn men. ti gbọ́n. They've learned Wọ́n their máa ń lesson. tú ọjọ́ òní ṣe They always torí ọjọ́ ọ̀la. organize their today for Wọ́n future ẹ̀kọ́ ṣe purpose. ní bá ń ṣe wà yẹn títí They dòní. don't play with sermon. Gbogbo ẹ̀ báyìí kẹ́ ẹ jẹ́ tán lónìí báyìí ní tiwa. But for the black, A ò for us ronú to àwọn swallow ọmọ. everything. A fẹ́ jẹ gbogbo We ẹ̀ tán don't lónìí think àwa of nìkan àwa the nìkan àwa nìkan. future just for us to eat all. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn ṣe pàtàkì. The future of our N tó bá ṣe children lónìí. is very important. Ló máa bá lọ́la. What you do today, you meet tomorrow. Bíbélì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Bible Ohun tí established èèyàn that. bá gbìn ló máa Whatever ṣe you kí ni. sow, you reap. Onígbàgbọ́ ló ń bá sọ̀rọ̀ níbẹ̀ o. He was talking Nígbà or tó ń sọ addressing wípé- the believer Ẹ so èso when he sí was ayé saying, àwọn òjíṣẹ́ Ọlọ́run be tó a ń kọ́ fruit yín into the lẹ́kọ̀ọ́. life Ẹ of your gbìn nǹkan teacher. sínú ayé Plant wọn. something to Ohun their tí èèyàn bá gbìn ló máa What ṣe kí ni o. what you sow, you will reap. Ó ní jẹ́ kí àwọn tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ Let those kán not máa the pèsè ohun learner rere fún àwọn tó ń kọ́ provide wọn good lẹ́kọ̀ọ́. things for their teachers. Torí ohun tẹ́ ẹ bá gbìn lẹ́ẹ̀kan. Because what you sow is what you reap. Bí ẹ̀yin náà ṣe ń lọ ẹ máa gbìn As we are nínú going ayé àwọn out, ẹni. sow Ohun tẹ́ ẹ bá something gbìn in the life of people. òní ní ọjọ́ What you ìkú. sow, Kódà ṣe náà ní ká lọ kórè lónìí we are to reap níbi tí today ẹnìkan ṣiṣẹ́. where some people have worked. Tó bá jókòó lónìí ò ní If you now jẹun. sit down, today you may not eat. Torí ìkórè tó bá kó la máa bá lọ́la. Because what you reap today is Mo what parí you ẹ̀ reap sọ́dọ̀ in mọ̀mọ́ future. Ruth. I Ó end the darapọ̀ sermon máwọn. like Ruth Nígbà tó darapọ̀ máwọn identified with olùkórè, with the reaper. ó jẹ, ó mu, When he ó tún identified with kù. them, he joined them, he ate. Nígbà tó ń darapọ̀ mọ́ ń parí ẹ̀kọ́ ní òun lọ lé báyìí. Bó ṣe ń darapọ̀ mọ́ wọn yẹn, As he kò mọ̀ was pé identifying òun with ṣètò them, ọjọ́. not knowing he was preparing for Ọjọ́ our ọ̀la ẹ̀dẹ́ èdè, àbọ̀jọ́ ọ̀la rẹ̀ ò and dé. that future eventually Ìbànújẹ́ came. ló gbé wọ̀lú yẹn. He entered that town with sorrow. Ṣùgbọ́n ó rí Ọlọ́run But he mọ̀mọ́. saw God Ó darapọ̀ of mọ́ that Ọlọ́run woman. rẹ̀. He Ó identified farabalẹ̀. with the God of Ó dẹ̀ lu ọjọ́ òní ẹ̀ her dáadáa. mother-in-law, and he spent Ó ń tẹ̀lé àwọn olùkórè. he followed the reaper. Darapọ̀ máwọn olùkórè. Identify with the A reaper. tún or lọ the kórè harvester. nírọ̀lẹ́ òní báyìí. We are going to Darapọ̀ harvest máwọn the olùkórè. Identify with the Lo harvester. owó rẹ fún olùkórè. Spend your money with Lo the ayé rẹ harvester. fún olùkórè. Use your life with the Lo ayé rẹ harvester. fún ìrere Use lónìí. your life for the gospel. Tá ò bá lò lónìí. If you don't use Àwa it ló that rò way, pé òun ṣe ò ṣe wá. you may be thinking you are doing Tí others. mo ló ṣe. Ee o, bó o kọ̀, Ọlọ́run agbẹ́lòmíì wá. If you refuse, God will raise up other people. Mo máa ń kọ́ gbà mí o. I do Mo ń say kọ́ it. níbi àdúrà gan. Ọkọ̀ kan orí kó. ẹgbẹgbẹ̀rún rẹ̀ á lọ Àbí kò ní lọ. That is, if you fail to go ọjà with God, ìgbò Ọjà God will òyìnbó. kò raise mọ̀ pé many nìkan more. wò ó. Kan ò wá o. Bó òun ṣe fúnra rẹ̀. You do it for yourself. Ọjọ́ bó ṣe ń ṣe nìyẹn. Ǹjẹ́ Rúùtù mọ̀ pé òun ṣe ń fúnra òun? Did Ruth ever knew that he's doing it? She is doing it for herself. Ẹ wo bí tí Ọlọ́run gbé She Rúùtù was lọ. doing it for herself. Ó ṣètò ọjọ́ ọ̀la tó rẹwà. He made a plan for a better day. Àkórí ẹ̀kọ́ mi nìyẹn. Pàdé mi níjọ́ mẹ́jọ. Meet me next week, Ṣùgbọ́n lọ ọjọ́ òní dá. but use your Mo today. ti sọ ọjọ́ búburú òní wá. I've told you, evil day will Àbí never kò come ní to wáyé your mọ́. life. Evil Mo day gbàgbé ẹ̀ àbí wọ́n ò gbàgbé ẹ̀ ní tiẹ̀. come to life. Ṣùgbọ́n But ọjọ́ kan yìí Olúwa forget ràn it. mí lọ́wọ́. But for today, Àdúrà. help me, O God. Mo Let lọ lé us pray. nìyẹn. Olúwa wa Olúwa dúpẹ́ lọ́wọ́ yín o fún ètò dáadáa tẹ́ ẹ ní fún wa. that you have for us. A dúpẹ́ pé ọjọ́ ọ̀la wa ọjọ́ ọ̀la wa dùn ó dáa Our future is bright and sweet. torí pé ẹ ti gbà You wá. have saved us. Ibi tẹ́ ẹ dẹ̀ ń mú wa lọ yẹ ẹ ní ipá àti agbára láti mú wa débẹ̀ To take us there níbi tí ayọ̀ wà. where there is joy.
ní ibi tí wọn ò nílò ìmọ́lẹ̀ oòrùn Where there is tàbí no ti need of òṣùpá light or moon tàbí ti ìràwọ̀ or the star. tó jẹ́ pé ìmọ́lẹ̀ ló wà ń bẹ̀ títí láé torí pé Jésù Kristi ní ìmọ́lẹ̀ ibẹ̀. Jesus is the light. Bàbá mi máa dúpẹ́ fún ètò ńlá yìí lórúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa o. Lórúkọ Jésù Kristi Olúwa gba ìyìn wa. Ìyẹn la fi tẹnumọ́ tá à ń sọ dáadáa wípé kẹràn wá lọ́wọ́ lónìí. Kẹràn wá lónìí. Kẹràn wá lónìí. Kẹràn wá lọ́wọ́ lórúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọmọ bàbá. Gbogbo nǹkan tó yẹ ká ṣe ká bá lọ́wọ́ wa ká máa ṣe. A gbàdúrà fún ìrànlọ́wọ́ pé kẹràn wá lọ́wọ́ ká lè máa ṣe. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí o. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Lórúkọ Jésù a ò ní fi òní bà ọ̀la wa jẹ́. Mo ní lórúkọ Jésù a ò ní fi òní bà ọ̀la wa jẹ́. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Fún ètò yìí. Fún ètò yìí. Fún ètò dáadáa tó wà níwájú wa yìí. Tẹ́ẹ̀dẹ̀ ń mú ṣẹ tẹ́ ń mú ṣẹ. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run o. Ṣé láyé wa ń dá sí? Láti ìgbà tẹ́ ẹ ti gbà wá. Tẹ́ ẹ ti ń wẹ̀ wá sí là ń dán sí. A ò padà rí ìdíbàjẹ́ mọ́. A ò dẹ̀ ní padà rí ìdíbàjẹ́. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Ọrẹ tá a mú wá ẹ̀. Olúwa yà sí mímọ́. Lórúkọ Jésù gbogbo wa a ò ní di aláìní o. Lórúkọ Jésù a ò ní di aláìní o. Bó ti wù kí nǹkan le tó nínú ayé lórúkọ Jésù Kristi kò ní le mọ́ wa. Lórúkọ Jésù Kristi kò ní le mọ́ wa. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Kristi Olúwa wa. Bọ́tà ríta lónìí lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Àwa náà wá ń gbàdúrà fún àwọn bàbá wa tẹ́ ẹ lò fún wa yìí. Lórúkọ Jésù Olúwa bá wa bùkún wọn. Ẹ ti ń tẹ̀ síwájú ní mímú ètò yín ṣẹ lórí ayé wọn. Gbogbo eléyìí tó kù pátá lọ́wọ́ àwọn ọ̀rọ̀ eré tẹ́ ẹ ti bá wa sọ tó wà nínú ìwé mímọ́ látẹnu àsọtẹ́lẹ̀ látẹnu àwọn ènìyàn Ọlọ́run tẹ́ ẹ ti sọ nípa tiwọn nípa ìjọ Ọlọ́run. Bàbá mi máa fẹ́ kẹ́ kíyèsí kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Bẹ́ẹ̀ náà ni eléyìí tẹ́ ẹ ti sọ lórí ẹnìkọ̀ọ̀kan wá tẹ́ ẹ tó ń sọ lónìí. Ó kàn ní àwa mọ̀ pé ìwọ Ọlọ́run lè ṣe ohun gbogbo. Pé ohun tó o bá ti lóo máa ṣe kò sí ipá tàbí agbára kágbára tó lè yí padà tàbí tó lè dá dúró. Gbogbo tẹ́ ẹ ní lọ́kàn fún ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù Kristi ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Àwa ń lọ lé ní ìsinsìnyí Ọlọ́run bá a ti ń lọ lórúkọ Jésù Kristi ká máa wọnú ìṣeré lọ. Ní ẹ̀kúnrẹ́rẹ́ ká máa wọnú ètò Ọlọ́run lọ. Orí ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run tó fi máa rọ̀ wá lọ́rùn lórúkọ Jésù Olúwa dá lé wa lórí. Ǹjẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, bí a ti ń lọ yìí kó máa bá wa lọ o, kó má fi wá sílẹ̀ o, kó mú wa gúnlẹ̀ láyọ̀ o. Jésù Kristi Olúwa wa. Amen. Praise the Lord.